Welcome to Culture Africa TV. Kò sí òrìṣà tí àwa gbọ́njú bá tó ń jẹ ẹ̀jẹ̀ èèyàn àbí tó ń gba èèyàn. Ẹran la fi ń ṣètùtù, ẹyẹ, eku, ẹja, àwọn tábà ta fi ń ṣètùtù yẹn, tìlú dẹ̀ fi ń túbà tó fi ń túṣẹ láti gbà yẹn lọ. Èṣù ajákòókò adìyẹ á jẹ òbúkọ, ògùn ajájá, àwọn irúnmọlẹ̀ tó kù wọ́n á jẹ àwọn ẹranko. Àwo ò bá òòṣà tó ń jẹ èèyàn, àwo ò bá pàdé rí láti ìgbà táwa ti ń ṣáwó. Ní ìbéèrè tẹ́ béèrè yẹn, àwo ò bá nǹkan tó ń jẹ́ ògùn owó lọ́wọ́ àwọn baba ńlá baba wa. Àwa bá àwúre, a dẹ̀ bá àtẹ̀ṣe Ifá, nǹkan tá a bá lọ́wọ́ àwọn baba wa nìyẹn. Bí èèyàn bá ń ṣe àwúre, gbogbo nǹkan tó ń fẹ́ á tó lọ́wọ́. Bí èèyàn bá ń dáfá tó ń ṣètùtù, tá a wá ń ṣe àtẹ̀ṣe Ifá ẹ̀ fún, gbogbo nǹkan tó ń fẹ́ á tó lọ́wọ́. Ayé á dẹ̀ á rọ̀ lọ́rùn láti jẹ. Òun ni mo ṣe sọ yín pé iṣẹ́ ó ṣe kókó nínú ayé ọmọ ẹ̀dá, torí iṣẹ́ tó bá ń ṣe òun ló máa bẹ lọ́hùn tì, tọ́lọ́hun dẹ̀ máa gbọ́. So bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn, àwo mọ̀ ń pa nǹkan tó ń jogun owó, àwúre àti àtẹ̀ṣe Ifá òun làwa dé bá. Pé ẹ̀kọ́ ó ṣe kókó, bíbí ó ṣe kókó ní gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Òun ni ọ̀rọ̀ tí mo sọ lálàkọ́kọ́, ń pé ìkọsẹ̀jáyé ọmọ, agboolé tó ti bí, irú ìwà tí wọ́n hù nínú ìdílé wọn, òun ni àwọn bàbá wa fi ń tòlù ń gbà yẹn. A máa need láti padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí ìlú kó lè tùbà kó lè túṣẹ. Nípa ọ̀rọ̀ ọba tẹ́ ẹ sọ, gbogbo nǹkan ló ti dúró lọ́wọ́ orí. Àwọn bàbá wa wọ́n sọ yín pé ká ṣe bó ṣe ń ṣe kó ba lè rí bó ṣe ń rí. Tó bá jẹ́ bó ṣe ń ṣe nìyẹn, kóun máa ṣe lọ. So á dẹ̀ rí bó ṣe ń rí fún. So bó ṣe jẹ́ gangan nìyẹn. Ṣé kò yẹ kó ti rí bíi láti how many years tó ti ní pé kò sí nǹkan tó fẹ́ ṣe fún un tí ó dẹ̀ sí àwọn ẹni tó àwọn bàbá àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe kọ́dẹ̀ ní nǹkan ṣe ṣe? Jẹ́ a máa sọ pé kò sóògùn mọ́ nílẹ̀ Yorùbá ni? Ògùn wà nílẹ̀ Yorùbá, àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ̀sìn táwa gbé dání kò ń ṣe ẹ̀sìn jàgídíjàgan, kò ṣe ń ṣe ẹ̀sìn ká máa sà sí Yorùbá ara wa. Ìwọ tó bá tàpá sí ṣẹ̀ṣe àbí tó bó ní ṣẹ̀ṣe àbí tó bá àwọn òòṣà yẹn náà lọ máa ṣèdájọ́ fún ẹ. So ó kù sáwọn gbárùmalẹ̀ lọ́wọ́. A fẹ́ jẹ́ kí ẹ ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn tó ń ṣẹlẹ̀ lósì. Kí ni ọmọ Nàìjíríà lè ṣe láti jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ àìríjẹ àìrímu kó lè dópin? Ẹ ṣe olóòtú, gbogbo nílé ayé àwọn bàbá wa tó bí wa, wọ́n jẹ́ kó yé wa yín pé gbogbo nǹkan ló ní ètò láti ilẹ̀. Àwọn ètò yẹn là tẹ̀lé mọ́, òun náà ni ayé fi ń rí rúdurùdu. Nígbà yẹn tí wọ́n bá bímọ lágboolé, wọ́n á dàkọ̀sẹ̀jáyé, wọ́n á mọ irú iṣẹ́ tó fẹ́ ṣe, nǹkan tó yẹ kó yà, irú ètùtù tó máa ṣe tó fi máa tùbà tó fi máa túṣẹ fọ́mọ náà. Àmọ́ ní ìsìn ẹ̀sìn ti kó gbogbo yẹn lọ, kò sí yẹn mọ́. Àwọn nǹkan tó ń fà á nìyẹn tó fi máa ná ọmọ mi. Ó di ọmọkọ́mọ, ọmọ mi Ifá ló ń dà láàmú, ọmọ mi ẹlẹ́dẹ̀ ló ń dà láàmú, ọmọ mi òòṣà ìdílé wọn ló ń dà láàmú. Àmọ́ ta ló lè yànnàná gbogbo nǹkan yìí fún wa? Kò ju Ifá lọ. Ifá nìkan ló lè sọ fún wa yín pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Àìwá gbẹ́kẹ̀lé Ifá yẹn mọ́, àìtẹ̀lé ìlànà yẹn mọ́, àìtẹ̀lé bíbí yẹn mọ́, àìtẹ̀lé ìbẹ̀rẹ̀ yẹn mọ́, òun ló fà á tí gbogbo ẹ̀ náà fi ń rí rúdurùdu. Nínú odù mímọ́ Ifá, ó náà pàtínú kọlù ó kọ̀run, babaláwo rọ́dúwá fúnra irọ́ ń tọ̀nù bọ̀ wáyé. Wọ́n ní kó karagírí ẹbọ ní kó ṣe, ọ̀pàtíré kọlù ó kọ̀run, babaláwo tọ́dúwá fòótọ́. Òótọ́ náà tí kọ́lé ọ̀run bàá kọ́lé ayé, ọ̀nà kára ń dẹ̀ ẹbọ ní kó ṣe. Òótọ́ ní irọ́ nìkan ló rúbọ, òótọ́ òrù, òun ló fà á tó fi jẹ́ pé ogún ọdún lé ní wọ́n máa náà parọ́ ni. Wọ́n parọ́ irọ́ òkú, irọ́ wá dòpè tán malẹ̀, irọ́ gbáyé. Irọ́ ló pọ̀ tá à ń kówó rà, ó dẹ̀ ṣètùtù.
àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ kí àwa tá a jẹ́ òbí ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa ká mú wọn padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ jẹ́ ká lọ tún ẹrù wa ká lọ tún dì láti ibi tó ti tú. Kò sí ìwọ tó bá nu jáláwọ̀ dúdú tó ní jó níṣẹ̀ṣe, ó parun ni. Lọ padà lọ sílé kó lọ bèrè bó ṣe ń ṣe kó fi bó ṣe ń ṣe wọ́n. Ẹ jẹ́ ká padà lọ sílé ká lọ gbé àwọn òòṣà wa lárugẹ, ká lọ gbé ẹ̀sìn wa lárugẹ. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ní pé nígbà yẹn ọmọ tó bá kàwé á níṣẹ́ ọwọ́. Tọ́mọ bá níṣẹ́ ọwọ́ tàbí ń pó kàwé á yá rọrùn fún láti gbé. Àmọ́ láyé ìsìn kò sí yẹn mọ́. Àrùn kọ́mọ níṣẹ́ ọwọ́ mọ́. Ìwé dẹ̀kẹ̀rẹ́ kò wúlò mọ́ torí pé kí ni iṣẹ́ ọwọ́ gangan ló ń gbèwé lárugẹ. Òun ló yẹ jẹ́ pé ẹ jẹ́ ká kọ́ ọmọ bí wọ́n ṣe ń kọ́ṣẹ́ ọwọ́. Ẹ jẹ́ ká kọ́ ọmọ bí wọ́n ṣe ń mójútó àwọn òòṣà inú ilé bàbá wọn káyé lè rọrùn fún gbogbo wa láti gbé. Àwọn ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí kò sí mọ́ nìyẹn. Ẹ jẹ́ ká padà síbẹ̀.